wọ́n ní a kàwọ́ wa má àyà ni ìtàdáwọ̀ padà sí nìyẹn bó láti wá káwọ́ máyà ẹ̀tún wá tún kátó lọ gbọ́ yẹn náà ààyè ibi tí a gbé ọwọ́ wa sí tágbọ̀ wa méjèèjì sí nígbàtà bá ń kírun lọ́wọ́ yálà ń kírun sọ̀rọ̀ tó jẹ́ náà sẹ́nà bí kìníkan a mọ̀ pé a ṣe kọ́bùdù a gbé kan lérí kan níbo láyé ló fi jẹ́ tó máa wọn onímọ̀ ìyapa ẹnu ń parí ẹfẹ́ mẹ́jọ tọrọ márùn tí wọ́n máa sọ ṣùgbọ́n a ní ìdíká máa sọ kìláàfù fún wa níbẹ̀ tọ́kàn wá balẹ̀ sí kí ló fà á torí pé wọ́n gbà wá pé ànábì ọkáwọ́ máyà ọkáwọ́ rẹ̀ méjèèjì mábì kan ń bo ló gbé sí wọ́n náà dé ìsìnkà kan fẹsẹ̀ nílẹ̀ pé ààyè báyìí ànábì bọ́wọ́ méjèèjì sallallahu alaihi wasallam ààyè báyìí ọwọ́ akúkà máa wà àwọn sàábé náà sì kì àwọn sàábé wà láwọn èèyàn wà wọn ànábì sallallahu alaihi wasallam oríṣìí mẹ́ta náà lọ wá fẹ́ lọ́fẹ́ lálàáfíà jù alákọ̀ọ́kọ́ á sì báyìí á gbèlè báyìí láyà báyìí tí a mọ̀ pé àyà ń bẹ ìṣẹ̀lẹ̀ àyà ń bẹ òkè dodo ń bẹ ìṣẹ̀lẹ̀ dodo ń bẹ àwọn tí mo kà lọ fún yín nìyẹn ṣùgbọ́n kì í sí gbogbo tí mo kà ní ọmọ ṣe ẹni tí mi ò sọ fún yín kọkàn ara máa ṣe jẹ́jẹ́ rẹ̀ wọ́n ní báyìí ọ̀rọ̀ ọwọ́ méjèèjì la fẹ́ sọ ní ìsinmi àti ìsọbi tí ó dò sí ní bọ́dì wa ọwọ́ méjèèjì wọ́n ní àkọ́kọ́ yóò gbé báyìí sallallahu alaihi wasallam ẹ̀rí pé ààfimú akàgbélé lórí lásán ààfimú báyìí àbí akàgbélé lórí lásán ẹnìkan yálà ń kí wọn ọ̀ràn yàn lọ́wọ́ ni o àbí náfílà o àbí irun sọ̀látù jánásà o akàtọ̀ báyìí lásán ẹ̀ọ̀kan báyìí ẹ̀ọ̀kan ẹlẹ́ẹ̀kejì á sún wájú díẹ̀ á wà mú bí kíní gọ́ngọ́ yìí ìgíní egun ọrùn ọwọ́ yìí á sún wájú díẹ̀ á fi mú báyìí amúnu tẹ́típá àti mú báyìí àti gbámú àbábámú àti gbámú eléyìí ilẹ̀ kejì ẹ̀kẹta á tún sún wájú díẹ̀ sí kò ní dégbùn ọ́ òrẹ́lẹ̀ mi ò tún bá dédì pé báwọn kọ́ àti ìdìbò nílé òun so á tún sún wájú díẹ̀ sí ó di mélòó báwọn ó di mẹ́tẹ̀ẹ̀ta ò ní ọlálàáfíà jùlọ kò wá sí ìta àlè sínú mẹ́tẹ̀ẹ̀ta yálà ń kí wọn ọ̀ràn yẹn ni o àbá ń kí kíní ni o àbí ń gbá owó yẹn sí àwọ̀ kò sí ìta àlè sí inú mẹ́tẹ̀ẹ̀ta tọ́mọ́ wá bí wá lè rè pé ìwò lọ́rọ̀ àlọ́rùn jù wọ́n náà wè tó bá rọ̀wọ́ lọ́rùn jù ń bẹ̀ ni èmi tó rọ̀ mí lọ́rùn ó lè má rọ̀wọ́ lọ́rùn ṣùgbọ́n tó rẹ̀ mí lọ́rùn lè mí ọ̀sọ̀ fún ẹ̀ tó rẹ̀ mí lọ́rùn ní kí n mú nǹkan mi lọ́rùn báyìí kí n mú lọ́rùn báyìí ó ní báyìí iṣẹ́ ni torí pé kò rí nǹkan kan tó dì mú àbí iṣẹ́ lòun iṣẹ́ lè léyìn ṣe ṣùgbọ́n tó bá ti pa wọn báyìí ó ti so nǹkan rẹ̀ mọ́ nígbà tá aṣọ lókùn ntẹ́mi tí ó rọ̀ lọ́rùn ṣùgbọ́n táàyè bá fún ní sáfù àmọ́ ṣe lédè sẹ́wọ̀n pé tọba sí báyìí gbogbo ìgbọ́n ẹ̀yọ́ jáde hikma bá ṣe máa ń sínú tá bá wà ní sáfù tí èrò ti pọ̀ jù tí kálukú wá sí báyìí lọ ẹ̀rí pé yọ gbá ìyè pọ̀ so àmọ́ ṣe ní ilé tí ó pé kíní yọ wọnú ilé ìnáwó ṣe kíní yọ wọnú so àkàrà sí báyìí ẹ̀rí pé hikma bẹ̀ èyàn ó fi jẹ́ kí ọ̀rọ̀ ọ̀rùn fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí ọ̀bọ̀ wá sí báyìí tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ nígbà tí ò ní hikma ń tiẹ̀ ẹ̀ọ̀kan náà lọ́wọ́ ń tiẹ̀ oní gangan náà ni ó ṣe fún ọ́n tiẹ̀ so fara ó sàánú wa alhamdulillah a ní ìdí ká ní fíkẹ́ òdìn àwọn mùsùlùmí ó ní ìdí ká gbàgbọ́ yẹ ẹ̀sìn wa dáadáa tàbá gbàgbọ́ yẹ Islam bá ṣe practice ọ̀rọ̀ àlọ́run ọ̀pọ̀ jù bá ti ń ṣe so ọjọ́ mélòó bá ń jẹ máa ọjọ́ mẹ́ta ayé bu láwà gbé sí ibi tí nǹkan wà èyí tí a ní ká gbọ́dọ̀ jìnà sí táwọn alákatakítí máa ń ṣe àwọn ní báyìí akatakítí lè léhùn kódà nínú rìwáyà kan tí a ń gbà lọ́sọ̀dọ̀ àwọn ṣíà àwọn sẹ́kìsẹ̀kì àwọn ìjọ sẹ́kìsẹ̀kì Nàìjíríà yẹn ìsáàmù sẹ́kìsẹ̀kì Nàìjíríà àwọn ìjọ rẹ̀ náà kò ṣíà tí a bá ṣe báyìí kódà wọ́n gba rìwáyà yìí pé àwọn ṣíà náà máa ń ṣe àti gbọ́dọ̀ sọ ẹlòmíì yóò sì ṣẹ̀sìn débi pé mo fẹ́ sí kankan yóò sì tún máa ṣe bí ó ń bí díà tí ó sì ní mọ̀ ẹ̀rí nǹkan
bóun yẹn ti sọ bẹ́ẹ̀ wọ́n ní Suratul Kawthar tọ́lọ́ ń sọ kalẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam wọ́n ní ẹ̀mọ̀ túnmọ̀ ẹni tí yẹn tẹ́ ń kítẹ̀ sí rẹ̀ yẹn alùsúnnà yẹn ìtumọ̀ ẹ̀rẹ́ wá gbọ́ túnmọ̀ Suratul Kawthar lọ́dọ̀ àwọn sí tí wọ́n fi máa ń ṣe báyìí tí wọ́n bá ń kí wọn tún wọ́n lọ́wọ́ wá sọ pé bismillahir rahmanir rahim inna a'tainaka al-kawthar wà nábì àwálá fún ọ sallallahu alaihi wasallam àwálá fún ọ lálì wọ́lá fún ọ ní kíni alì Kawthar lọ́dọ̀ tí kí ló gbẹ́ wọ́lá fún ọ lálì fasalli li rabbik yá lọ kí wọn fọ́lọ́wọ́ ọba rẹ̀ wá ní har kò sì kàwọ́ síbi ọrùn rẹ̀ báyìí wọ́n náà mọ̀ pé ní hara ó gún ràkúnmí ni ọdún lọ́rùn náà ni wá ní har pẹran wọ́n ní fasalli li rabbika wá nábi kírun wá ní har kò sì kàwọ́ rẹ̀ sí kíni ayakọ̀ ọrùn ibi tí wọ́n ti ń dú ẹran ní ọkọ̀ ọwọ́ sàwọ́ àti rẹ̀ sáàrí báwọn ní so ìgbọ́tọ̀ bá máa ń ṣe bẹ́ẹ̀ tí a bá rí ọ tí a bá sọ fún ọ pé kíní à ń gbọ́ lẹ́ni à ń gbòrò mọ́dé lọ́wọ́ oníkòtò àtà ní òun náà lẹ́gbẹ̀ẹ́ bí ó tẹ̀sí lé mọ́wájú àfi ọgbọ́n bí díà lọ́ni wọ́n ní har lọ́dọ̀ àwọn ṣíà ní pé kọ́ bá ń kírun kó ṣe gẹ́ni kó ṣe báyìí ọkàwọ́ sọ́run ọlọ́wọ́ láwà kó ń bí ìsọkúsọ